Mo kí yín o ìyá mi ẹ̀yin bàbá mi a kí yín wípé ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ etí tẹ́ fi gbọ́ wa kò ní di o bákan náà ojú tẹ́ fi rí wa náà kò tún ní fọ́ àwa láò máa wá ẹ̀yin náà láò máa bá ọ ikú kan kò ní wá gbèsè gbogbo ọmọ Yorùbá ó ti ṣẹlẹ̀ o ogun ti wọlé o ogun ti gbẹ̀yìn wọlé odidi ọba aládé ọba ilẹ̀ Yorùbá ìyẹn ọba Rílíwáànù olúwa là ń bẹ̀ wọ́n ti wọlé lọ o wọ́n ti ń wọlé lọ mọ́ àwọn ará ìlú mọ́ àwọn ará àdúgbò lórí o ìyẹn ní àdúgbò Òjòkòrò Àgbàdo Ìjàyè wọ́n ti ń wọlé mọ́ wọn lórí tán o ẹjọ́ kí ló ń ṣẹlẹ̀ báyìí tí Ṣèyí Mákindé lásọ wípé kí ló dé kó dákun lọ́wọ́lọ́wọ́ báyìí odidi ọba aládé náà ti gbé igbá bẹ́ẹ̀ àwọn náà ti ń ṣerú ẹ̀ gbogbo ọmọ Yorùbá ṣebí ẹjẹ́ àkọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé ọ̀dẹ̀ ọdún bí bó o ní nǹkan ṣe ń lọ ṣé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè ṣó dùn mọ́ wa ni àbí ṣó tẹ́ wa lọ́rùn lọ́wọ́lọ́wọ́ báyìí orí adé náà ti bẹ̀rẹ̀ tiwọn báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ará àdúgbò ti kígbe bánú o wọ́n ní ọba Òjòkòrò ìyẹn ọba Rílíwáànù olúwa là ń bẹ̀ wọ́n ní ọba ti fẹ́ sọwọ́ di èrò ìta kò tiẹ̀ ṣe pé ó ti sọwọ́ di èrò ìta nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń sùn ta ọ̀pọ̀lọpọ̀ àwọn ará àdúgbò sì wọ́n ti ń sùn ta látàrí wípé wọ́n ti ń wọlé wọn àbá ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́kùn ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ẹjọ́ ṣe é fẹ́ wọlé tọ́mára ìlú lórí ni bẹ́ẹ̀ ni torí ńgbà tí Ṣèyí Mákindé máa gbé tiẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ó máa jáde ó ní kọ́rídọ̀ gbabẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní bùjó ilé àwọn ará àdúgbò ìgbà tí Fáṣọlá náà máa ṣe tiẹ̀ lẹ́kọ̀ọ́ ìyẹn ti Coastal Road ó bùjó àwọn ti Èkó náà ọba Òjòkòrò náà ló kàn ní Àgbàdo Ìjàyè ìyẹn tiẹ̀ ń wọlé lọ ní without reason ó wọlé lọ ní ó kàn déédéé kó àwọn jàǹdùkú ọba kàn déédéé kó àwọn jàǹdùkú síta ó ní kọ́ lọ máa wọlé mọ́ àwọn ará àdúgbò lórí nílẹ̀ Yorùbá mi ò rò pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí o nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ìbéèrè ni pé orí adé kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn ará ìlú ṣe tó fi di tá à ń wọlé mọ́ wọn lórí ó ti wá lẹ́tìkẹ́ báyìí o àwọn ará àdúgbò ti ìlú Òjòkòrò ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń sùn tá báyìí lóòótọ́ òwe Yorùbá tó sọnù ọ̀rọ̀ wọn tó sọ pé ọba ba lórí ohun gbogbo ayé ìgbà kan nìyẹn o tó jẹ́ pé tó bá ṣẹ́ni tì wọ́n á ní ọba gbẹ́sẹ̀ lé kò ṣayé sí tó bá gbé ẹsẹ̀kẹsẹ̀ ṣọ́ máa ti àdákàdá bọ ẹsẹ̀ ọba ni ṣùgbọ́n wá nítorí pé wọ́n lé ọba ba lórí ohun gbogbo kẹ́ẹ̀tì wá fi máa ní ará ìlú lára ṣódìgbà tí ìlú bá joro ní ọba Òjòkòrò àbá ọba ilẹ̀ Yorùbá lẹ́yìn náà ṣódìgbà tí ìlú bá joro ni ṣe tẹ̀lé òwe Yorùbá tó sọ pé òòṣà bó lè gbèmí fi mí lẹ̀ bó ṣe bá mi ò ní nǹkan tẹ́fẹ́ achievement tẹ́fẹ́ àdì sí ìlú ṣó wá jẹ́ kẹ́ ẹ tún máa fúngun mọ́ọ̀lù ṣó yẹ kẹ́ ẹ tún máa ní ìlú lára ni tẹ́ ẹ bá gbàgbé a ṣì wà lẹ́nu títí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ìyẹn ní ti Queen Naomi àti Oríyọmí Hamzat ní ọba Òjòkòrò náà tún gbé tiwọn jáde àfikẹ́lẹ́dùà kó gbà wá ní lọ́wọ́ àwọn olórí yìí lọ́wọ́ àwọn olórí tó jẹ́ wípé wọ́n dájú ìfẹ́ ará ìlú ò sí lọ́kàn wọn torí sì tá a bá ń pariwo sí pé wàhálà ti ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àníyàn ká má dárúkọ wàhálà pé tá a bá rí wàhálà ṣáà lè dúró ẹjọ́ ilé tó ṣẹlẹ̀ sí kí ni ká pè fìtìnà tí àbí wàhálà náà sì ní àbí ṣé ẹni tó wọlé mọ́ lórí ẹjọ́ níbo ni kò ti bẹ̀rẹ̀ àbẹ́ni tó jẹ́ pé ó ti dorílé lórí tẹ́lẹ̀ gbogbo dúkìá ẹ̀ wọ́n bà á jẹ́
látàrí pé ọba sọ pé kó wo ibo ni kóun ti bẹ̀rẹ̀. Ẹ wo Yorùbá Nation la fẹ́. A ní láti gbára wa kúrò lọ́wọ́ àwọn ọba kọ́ba àti àwọn olórí kí olórí tó jẹ́ pé wọ́n fi ipò wọ́n fi ní àwọn ará ìlú lára. A ní láti gbára wa kúrò lọ́wọ́ wọn. Ẹ wá wo bó ṣe ń ṣe lójókòrò, ṣé ni wọ́n lọ agodi o káàkiri gbogbo ojúlé sí ojúlé wípé ẹ kẹ́rù yìí o, gbogbo yẹ kó bóde o, nítorí pé wọléwọlé bọ̀ yẹ caterpillar ó ń bọ̀ o, kó bẹ̀rẹ̀ sí ní kẹ́rù wọn lọ́tún lọ́sì nítorí ọba fẹ́ lọlẹ̀ àbí ká sọ pé ọba fẹ́ lọlẹ̀ ló wá fi wá di pé kó pa àwọn ará ìlú lẹ́kún. Ẹjọ́ ìgbà táwọn ará ìlú bá sunkún lórí àsìkò tí ò sàn wọ́n, kí ló fẹ́ fi wà ńlẹ̀ gẹ́gẹ́ bí ìtàn. Gbẹ̀rẹ̀ òwe Yorùbá tó sọ pé ọba tó jẹ tí ìlú tòrò orúkọ ẹ̀ ò ní parun, ọba náà tó tún jẹ tí ìlú tún bàjẹ́ orúkọ ẹ̀ náà ò ní parun. Ẹ máa wo bó ṣe ń pariwo kọ́kẹ́rù bọ́ta. Wọ́n kọ̀ déédé rán àwọn jàǹdùkú bọ́ta, kódà ìlú ìgbàjọgọ́ wọ́n pariwo. Àwọn ò mọ bóyá ń lọ, àwọn ò mọ tó ṣe fún ọba. Orí adé kọ̀ déédé rán àwọn èèyàn bọ́ta ni o. Kódà débi pé wọ́n láti àwọn jàǹdùkú tó bá rán níṣẹ́ àwọn ló wọlé fúnra wọn. Ẹ̀yin náà rí. Adé àti sọ pé àwọn olórí wa àwọn lọ́balọ́ba ìkọ́ èpè lọ́rọ̀ wọn gbà. Àwọn jàǹdùkú wọn ló fúnra ara wọn wọlé tó ń kó ẹrù àwọn ará ìlú tó ń kó síta fúnra wọn. Kódà wọn ò jẹ́ kẹ́nì kankan wọlé mú épìnì, fúnra ara wọn náà ni wọ́n ń kó síta. Ẹ wo Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló dá fún wa o. Ẹ wo ohun tó ju àwọn ará ìlú rí. Eléyìí ga àwọn ọba aládé ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ nínú wọn ò ronú. Yorùbá Nation la fẹ́ o, no going back. Kò sí àánú lọ́dọ̀ àwọn adarí ilẹ̀ wa. I know majority of our Yoruba towns are not planned and population is expanding. There should be a way to solve this issue amicably rather than destroying people's home. Òpin ayé dé o, àfi kí Ọlọ́run kó kó wa yọ. Eléyìí le jù. Báwo la ṣe lè pe eléyìí ní ọba? Báwo lè ilé ọba ṣe lè ṣerú eléyìí? Látàrí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣé ká sọ pé Ifá kọ́ ló yàn án ni àbí owó ló yàn án? Torí Ifá ò ṣáà lè yàn kó dà lúrú. Ẹ wo ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation ni o la fi ń sọ fún yín pé ó dàbọ̀.